òun tún rédíò owó ti yọ àti pé òun tún ti ẹfẹ̀ ní sáà máa sùn yẹ ká jà ìlọ òun tún ẹfẹ̀. Ìtúlẹ̀ṣẹ̀ ìtàn akílẹ̀ ló ṣe dandan. Ìtúlẹ̀ṣẹ̀ ìtàn akílẹ̀ ló ṣe dandan. Ẹni tí ọdún mọ̀ bá parí sọ̀lẹ̀ lọ́lọ́ mọ́kùsọ. Ibi tálẹ́rù gbìyè kò sẹ́ni tó lè fà á tú. Orí ẹni láti níjọba kílẹ̀ yìí ti dára mọ́. Orí ẹni tó lọ ṣọ́ sí òlé yàn. Ìyòwò ló wà ó. Ẹ̀yìn olólùfẹ́ máa ṣọ àwọn akọ́lọ́ mọ́jẹ̀ bọ̀yà. Ó ti dé bàwà tó dé. Ó ti dé bàwà tó dé. Yóò gbọ́ àdúrà wa gòkè lọ. Ó ti gbọ́ bàwà tó wí. Ìyàtọ̀ ló kí ẹ máa wọ́n ní gbòòrò. Ó fún mi dámọ̀ ìdíje. Ìjọba mi ìjọba mi àkíyèsí. Àkìlẹ̀ fún ojúdé bí mo ṣe ń dé. Ètò òsì ọmọ nílé jẹ́ ìbá bàbá Túndé. Ànábì Súlẹ́mọ́nà mo tún bèrè táwọn ìdè. Fuji vibration, Fuji opera 2024. Ọkùnrin làgárá lè ètò òní Fuji ṣe dáadáa la tún bá yín. Ìwòye ọdún tó kọjá lọ, àní tó bọ̀ ní lọ́dún tó bọ̀ àmàrà yìí. Àtúndé wa Súlé mọ́ lọ́wọ́ kan, ó yẹ juwọ́ sọ́lọ́run bí mo wà bí. Bí mo wà bí 2024. 2025 mo tún máa wà bí juwọ́ sọ́lọ́run. Àsọdúnmọ́dún, ìyẹn sáwọ́ àsọdúnmọ́dún, àsọsùmọ́sù, wọ́n sáwọ́ àsọsùmọ́sù, wọ́n sì máa jẹ́ àníyàn ọba bàbá Túndé. Ètò òní Fuji mo gbére táwọn dé, ìyẹn ní fẹ́yìn tiwa. Gbogbo ní Fuji tó ń bẹ́ẹ̀ ní kàlẹ́ ìbá ni mo ṣe. Àtọmọdé, àdálàgbà, àtọkùnrin, Akílẹ̀ Súlẹ́mọ́nà ṣe dáadáa lábáyé. Ẹkú wájú. Ẹkú wájú làkàrà wájú ètò òní Fuji gbogbo yẹn ṣe. Bàbá okú oríire tọ̀tẹ̀ yìí o. Ètò ojúṣe yìí, mo kí ẹ bọ̀bọ̀. Bàbá ọmọ Táyọ̀ ọmọlá. Gbogbo èèyàn tó kọ́ Fuji pátápátá. Látòrí president, lórí èmi tí mò ń kọrin. Ọ̀pọ̀lọpọ̀ agbájé báyìí lógun. Tí ò bá sọ gbọ́jọ́ báyìí lógun, kí làbá máa jẹ, kí làbá máa mú. Ọlá inú kan ètò mo dúpẹ́. Gbogbo ní Fuji láìpọ̀ àpọ̀ ẹ̀ ṣe. Ẹ kú àdúgbò tí ó. Ọ̀pọ̀lọpọ̀ kébé ń kú ara. Àyìnlá kọ́ni tí ó. Kí làbá máa jẹ, kí làbá máa mú. Ó ṣe bàbá mi ọ̀run lọ. Ọ̀pọ̀lọpọ̀ Araba ń bí, Àyìndé Wàsíù ní Araba ń bí, Kẹ́wọ́n di ultimate. Akílẹ̀ Súlẹ́mọ́nà òun ló jà lójú. Àmọ́ àwa bàbá ò lè generation tiwa. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́wọ́n ọba, ọ̀pọ̀lọpọ̀ bàbá tọ̀ sílẹ̀ ọ̀kàndé. Òun ló já wa tán, mo jẹ́ ká mọ̀ pé a lè ṣe. Ìgbà tó kàṣàkàṣà lóníkàlùkù wá jáde tán pé ṣó lè lọ, wọ́n lọ àbí ò lọ, wọ́n lọ àbí ò lọ. So ìbẹ̀rù oníkàlùkù tí ì jáde láti ṣe bó ṣe hùwà o. Ó lọ fáfáà. Aláàánú nǹkan bàbá Túndé. Bóyá Fuji opera, bóyá wàá ti máa gbọ́. Wàá ti máa gbọ́. Ìtẹ́lọ́sọ pé orí wọn. Owó elépo tó ná nínú etí ẹ. Owó etí ẹ. Wàá ti máa gbọ́. Wàá ti máa gbọ́. Ọmọ wàá ti máa gbọ́. Lásán tó ń gbọ́. Orúkọ Àtàwẹ́wẹ́ ògbọ́n kò pọ̀ létí. Wàá ti máa gbọ́. Lásán tó ń gbọ́. Orúkọ Àtàwẹ́wẹ́ ògbọ́n kò pọ̀ létí. Olè ṣáláwà.
ṣọ́nà sí àwọn ìpínlẹ̀. Wá sí máa yọ̀, má sọ pé mo orúkọ Atawewe orúkọ púpọ̀ létí. Wá sí máa gbọ́, má sọ pé mo orúkọ Atawewe orúkọ púpọ̀ létí. Oya ní bọ́m̀bẹ̀, oya wà á ti máa gbọ́, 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 tí dùn yín ni, wà á ti máa gbọ́, tí dùn yín ni, wà á ti máa sọ pé orí rọ, wà á ti máa gbọ́, owó elépo, wà á ti máa gbọ́, nínú ètí rẹ̀, wà á ti máa gbọ́, owó ètí rẹ̀, wà á ti máa gbọ́, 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 ọmọ wà á ti máa gbọ́, má sọ pé mo orúkọ Atawewe orúkọ púpọ̀ létí. Wà á ti máa gbọ́, má sọ pé mo orúkọ Atawewe orúkọ púpọ̀ létí. Àwọn orí tó dùgí lọ pé torí náà ò fọ́ yámáyàmá. Adéyẹ ló ń bọ̀ adé, adéyẹ ló ń bọ̀ adé, ẹ̀gbọ́n ló ń bọ̀. Adéyẹ ló ń bọ̀ adé, àtikáyé orí níjẹ kan. Adéyẹ ló ń bọ̀ adé, tó dàgbọ́ ní wáyé. Adéyẹ ló ń bọ̀ adé, ìyá ká má rí mọ́ o. Adéyẹ ló ń bọ̀ adé, èmi ṣe bí pẹ́sẹ̀ lọ́hùn. Adéyẹ ló ń bọ̀ adé, olórí wọn láyé èyí wa. Adéyẹ ló ń bọ̀ adé, ìgbà láyé èyí wa. Adéyẹ ló ń bọ̀ adé, àìrírí wa náà o. Adéyẹ ló ń bọ̀ adé, ọlọ́run má jẹ́ kárí. Adéyẹ ló ń bọ̀ adé, ó súwọ́jù. Adéyẹ ló ń bọ̀ adé, gbogbo ẹ̀dùn kò fi sọ. Adéyẹ ló ń bọ̀ adé, Atawewe tún ti dé. Bàbá yìí, bàbá olóyè ló ṣeré. Ọ̀gá yìí, ọ̀yà ló sòdì òkè, ó sòdì ìsàlẹ̀, ó sòdì òkè, ó sòdì ìsàlẹ̀. Fi sáfò, tó bá fi sáfò, àmọ́ dàkú ẹmú, dàkú ẹmú, Fuji opera, Island náà pé bí, mórí okùn wọn lọ, wọn ọ̀rọ̀ wá, wọn ọ̀rọ̀ ń bẹ̀, ó sì sábò tọ́nà, ó tọ́nà kò ṣiṣẹ́, wọ́n pè é kò wọlé, ó yá tó bá ti sanwó ọmọ sọ́ọ̀tì ìgbàgbé yẹn torí pálásà ló gbà. Láti fowó ọpẹ́ kí wọ́n ṣáà ti dọ̀dé yẹn lórí pálásà ìgbà. Ẹ̀rù bá mi ò fi pé aládé làwọn ẹlẹ́rà ìgbà. Ọdún tó bá lò ní ìfèjì. Lára tún lè ní èèmọ̀ síra. Ọ̀yá, ọ̀gá ló kílẹ̀ láwọn onígbòho. Ìdùnnú ni wáwá ni ọjí rẹ̀ rí. Ọmọ ayé mi bàbá olóyè Atawewe ètò òsì o bàbá nílé jẹ ànábì àkọ́kọ́ ànábì àkọ́kọ́ óyá àlàyé tí wọn kò ṣubú rí débi tó máa gbàyàdé ẹ̀rọ tó Fuji kò gbé sórí débi tó máa dàánù ẹ̀bùn kan sẹ́yìn débi tó máa fèrè rẹ̀ ètò ìdábí náà kọ́ náà olùgá ànábì Fuji lọ́dọ̀ máa dòdò fún mi bàbá olóyè lọ́dọ̀ máa ṣe bẹ̀ẹ̀ni ẹ̀gbọ́n rẹ̀ bọ́ àlàyé lóyìn olóyè kò gbé dání débi tó máa dàánù ọmọ adébí bàbá olóyè ìdarí sí Atawewe.
yóò yàn fún mi. Ọ̀dà tó fi ń bá wà tó ti já o àìníyò. Ọ̀dà fún mi lọ́rọ̀ máa yóò lè fún ìgbòho Atawewe tún ti dé. Bàbá lóye ló ṣeré. Bàbá lẹ́ni tó ń jábọ́. Ẹ má bàjọ́, ẹ má bà wí. Ẹ kò sọ fún pé Mr. Giwa ọ̀láyìn ló wà. Ọ̀láyìn ló wà. Ọ̀láyìn ló wà. Ọ̀láyìn ló wà. Olè máa jábọ́. Ọ̀láyìn ló wà. Olè máa jábọ́ lọ. Ọ̀láyìn ló wà. Ìwọ ló ra fóònù wọn. Ọ̀láyìn ló wà. Ìwọ náà ló ra dátà sí. Ọ̀láyìn ló wà. Olè tẹ bad comment. Ọ̀láyìn ló wà. Olè máa bú mi. Ọ̀láyìn ló wà. Kò káyé. Ọ̀láyìn ló wà. Àkúkú rí àwọn. Ọ̀láyìn ló wà. Èmi náà ò rí àwọn. Ọ̀láyìn ló wà. Ìwọ náà ò rí mi. Ọ̀láyìn ló wà. Àwọn tó ti bá kojú. Ọ̀láyìn ló wà. Tàbá fojú kọra wa. Ọ̀láyìn ló wà. Tó bá ra yọyé. Ọ̀láyìn ló wà. Ọlọ́run wà á fọ́. Ọ̀láyìn ló wà. Ọlọ́run wà á fọ́. Ọ̀láyìn ló wà. Wà á fọ́ játijàti. Ọ̀láyìn ló wà. Wà á fọ́ pọ̀tọ̀pọ̀tọ̀. Ọ̀láyìn ló Ó sọ wà. fún ọ̀láyìn ló wà. Ọ̀láyìn ló wà. Ọ̀láyìn ló wà. Ọ̀láyìn ló wà. Ó yá máa jẹ́ bọ́lọ̀. Ọ̀láyìn ló wà. Ìwọ sá máa já bọ́lọ̀. Ọ̀láyìn ló wà. Àwọn tó ti bá kojú. Ọ̀láyìn ló wà. Tó bá fojú kalayé. Ọ̀láyìn ló wà. Ọmọ bàtà bá fojú kọra wa. Ọ̀láyìn ló wà. Ọlọ́run wà á fọ́. Ọ̀láyìn ló wà. Ọlọ́run wà á fọ́. Ọ̀láyìn ló wà. Ó yá bàbá bí ọ̀rẹ́. Jọ̀wọ́ bí ẹ̀rí ajá máa jó bẹ́ẹ̀ ọmọ ṣọba lójú. Wọ́n ní wọ́n lọ bá wọn wá. Fúnjọba náà ní pé tó bá lọ bá wọn wá. Ikú àyọjú wọ́n tún. Àkàrà yọjú wò sí. Ó yá bàbá bí ọ̀rẹ́. Bàbá bí ọ̀dọ́. Bàbá bí ọ̀rẹ́. Bàbá bí ọ̀dọ́. Ẹjọ́ ẹ má dẹ̀. Ẹ má dẹ̀. Ẹ ń pọn lórí. Ẹ ń fún lágbára yìí. Tó bá jẹ́ pé ìyá kan bàbá kan òun ló ní ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ inú obìnrin àti gbé ẹjẹ́ bò ó yá. Bàbá ń bọ̀ wá o. Ìwọ bá wọn wá o. Tẹ̀lé wọn bá wọn wá. Àìsàn ó yá tó bá lọ bá wọn wá. Alára yọjú ọ̀tún, àjèrò ayọjú òsì o. Tábà bí ọ̀rẹ́, tábà bí ọ̀dọ́. Ìwọ bá wọn wá, bá lọ tẹ̀lẹ́nu. Ẹ bá tẹ̀lẹ́nu, ẹ bá tẹ̀lẹ́nu. Tábà bí ọ̀rẹ́, ìwọ bá wọn wá. Ó yá tẹ̀lé wọn torí tó bá wá láàárọ̀. Ìyàtọ̀ bá tábà wá lọ́sàn-án. Wà á náwó kan, tábà wá rọ̀ lórí. Wà á sáré, tábà wá lálẹ́. Wà á pa lórí. Tẹ́lẹ̀ ìbò ní kọ́ bá wà lórí. Ó yá sùn ó yẹ wá lórí. Ẹ má bọ̀ lórí. Ẹ̀yìn wá lórí. Ẹ má bọ̀ lórí. Ẹ má pè wá. Ẹ̀yìn pè lọ. Ẹ má pè wá. Ẹ̀yìn pè lọ. Ó yá ọmọ má bá wọn sọ. Ìsọkúsọ ni. Ọ̀rọ̀ tí ò ká. Ìsọkúsọ ni. Ọ̀rọ̀ tí ò yá. Ìpátá wẹ́wẹ́. Ìgbà wo ló rọ̀ rẹ̀? Ó ti ní àlàyé. Ó ti lọ sókè. Ohun tó dé wá rè. Ohun tó dé wá rè. Ó yá lágbègbè èrò wa. Àwọn àlàyé wo. Ó yá àwọn ará bí ẹnu ìfọ̀ fèrè. Rárá. Láti sọ̀sẹ̀ ìyẹn ni pé wọ́n ń jà lọ́rùn kò káyé. Ó yá ó lákàwẹ́wẹ́ àìnàdé please. Torí mo ní tẹ̀lọ́rùn ohun tọ́lọ́hún ṣe fẹ́ mi. Ṣé wá láwọn tó dẹ̀ please. Àyíkẹ́lọ́rùn ló ṣe wọ́n sí òjẹ́ tó fọ́. Ìgbóhùn gbogbo tó bàjẹ́ ti tàwọn nìkan wá fún. Kò lè bọ́ sí ibùdó rẹwà tó gbẹ́ níwọ̀n. Láì ṣe bẹ̀rẹ̀ gbogbo èèyàn ló mọ̀ ẹ́. Ẹyin tèmi ẹ̀ máa sùn. Ẹ̀ máa lọ. Ẹ̀sán sùn. Ẹ̀sán kò. Gbẹ̀gbẹ́ ọ̀tá kò. Ẹ̀mí ni o. Gbẹ̀gbẹ́ tí o. Gbẹ̀gbẹ́ tí o. Ẹ̀yà owó bàbá olóyè fàwọn wèrè sí. Ọ̀yà gbàdí Atawewe tún ti
ti dé. Bàbá yìí. Ọmọ èèyàn tó fòbí ọ̀pọ̀lọ̀ kì máa iṣẹ́ ijó ẹ̀ tí kì bá sọ̀ dáadáa. Tó dá lákàlà ga sílẹ̀ o. Ló jẹ́ kó máa fò dáńtó. Pólíkà méjì fi wájú ìdàdú síbí. Tí kì bá ṣe báyé tó dorí ìkódò. Ẹni tó yẹ kó máa ṣọ́bodè lásán. Tóun náà fẹ́ lẹ́nu ọ̀rọ̀ láàfin. Ọ̀nà wádà tí ò ní mọ̀ pé ọmọ wálé. Ó yá gbogbo joyè L'agbole Fuji wọ́n ní láti ṣe bàìtú. Ètò òsì ọba kọ̀ọ̀kan onílé jẹ́. Ètò òsì olóyè kọ̀ọ̀kan onílé jẹ́. Kàbà ti jú bàìtú ọmọ. Kò sọ̀rọ̀. Ó yẹ náwó sí mi, ògo mi tó ń búyọ báyìí. Àdájọ́ ìrìnàjò bẹ́ẹ̀ lọ. Èmi ni ẹnáwó sí, èmi Atawewe, ògo mi tó ń búyọ báyìí. Àdájọ́ ìrìnàjò bẹ́ẹ̀ lọ. Tó yọ kárí ayé, tó bá yọ kárí ayé, ó má dàbí tọ̀gẹ̀dẹ̀. Tó tọ̀gẹ̀dẹ̀ bá yọ, èso ọ̀gẹ̀dẹ̀ ń bọ̀. Láyé fi mọ́, ògo mi bá búyọ lákọ̀tún. Jọ̀wọ́ Ọlọ́run, kó má ṣe rán mi lọ́rùn, kí má ṣe bá wọn lọ́jà rẹ̀. Èmi ni mo sọ, ìjọ má ṣe bá wọn lọ́jà kíákíá. Kí ló dé ọláhun, èmi ni ẹnáwó sí, èmi ò ní ìbáwọn lọ́jà wérewére. Èmi ò ní ìbáwọn lọ́jà kíákíá. Kí ló ṣẹlẹ̀ gbọ́gbọ́n? Èmi ni ẹnáwó sí, Atawewe, èmi ò ní ìbáwọn lọ́jà wérewére. Èmi ò ní ìbáwọn lọ́jà kíákíá. Ẹyin sùn ní àdébádé wá. Ẹyin sùn ní àdébádé wá. Inú àbẹ́gbẹ́ ìmọ̀ ọ̀rọ̀ jẹ̀jẹ̀ lọ́wọ́. Lórí orí náà ti kú, àwọn ọlọ́pàá lọ́wọ́ wà. Lọ́dọ̀ náà ti kú, ọlọ́run ìbàdàn bèrè wá. Wọ́n ti jábọ̀ lórí. Orí lọ́wọ́ ti fi àfihàn ìbàdàn bèrè. Wọ́n bèrè lálù kòṣe. Bàbá yìí ti dé. Orí yòókù wọlá. Ó jẹ́ fún àjọ. Ètù ló ṣẹlẹ̀ yẹn. Ọ̀pọ̀ náà ti dé. Bàbá yẹn àlọ́ bí àbọ̀bọ̀. Àlọ́ bí mojú. Bàbá máa ti dé. Ìlú ló wọ́n dé. Bàbá máa ti dà. Ìbá súnmẹ́rẹ̀. Ìbá sọ́ọ̀bà. Àìbá mi sí báwù. Ìfún máa ti. Àrùfẹ́ àti ìbọ̀rọ̀ máa ṣẹ́ni àníyàn. Lọ́jọ́ ló bá pẹ́. Lọ́jọ́ ló bá pẹ́. Àlọ́ bí mojú. Ọ̀gá ti dé. Ọ̀dàdùn bá ní ìgbà. Jọ́mọ̀ lọ́mọ mọ́ ti dé. Ìdùnnú ẹ̀dá ni. Gba ìyòtí. Gba ìyòtí. Ọ̀yá gbàgbé àwọn ìdòdó ìyájọ́ sí. Ọlọ́wọ́ ṣe bí rẹ ló ń ṣe. Àwọn ìdòdó ìyájọ́ sí. Àwọn tó sọ pé òní ìyájọ́ sí. Wọ́n gbà lójú wọn kú lẹ́yìn wọn gbà náà. Ọ̀yá olójú bẹ̀rẹ̀ bàbá Túndé. Àwọn tó ti gbà nínú yìí. Sẹ́yìn bá yọ ọ̀gá ìṣèlú gbà fún wọn. Ẹ̀yin tẹ wá kú lẹ́yìn tẹ́ ń ṣagídí. Tẹ́ ń sọ pé òní gbà láéláé. Atawewe ṣe ní níbẹ̀ náà máa gbà ìgbà sí o. Báyé yá fi tọ̀ o, ẹ ò lè bá. Orí mi ò bá wọn sí ibi ààbò sí. Òde ire, òde ire. Ọlọ́wọ́ ṣe bí rẹ ló ṣe. Ẹ̀kọ́ ìfọ́dà. Òde òní ayé wá o. Òde ire, òde ti bọ̀. Ẹjọ́ òde ire, òde ire. Yòyè mọ̀ ní òde ire. Òde òní ayé wá o. Òde ire, òde ti bọ̀. Orí ọ̀rẹ́ tèmi eré ayọ̀ lérè ènìyàn. Orí ayọ̀ lẹ́hìn sì kọ́ o. Ẹni bá ń fáyọ̀ kó ká lọ. Eré ayọ̀ lérè ènìyàn. Orí ayọ̀ lẹ́hìn sì kọ́ o. Ẹni bá ń fáyọ̀ kó ká lọ. Àwọn tó lè wá ládùn àgbo. Ìlú rẹ̀ ní padà ń pèsè fáwọn ọmọ tó bí lọ́kọ̀ láyà. Ìlú rẹ̀ ní padà ń pèsè fáwọn ọmọ tó bí lọ́kọ̀ láyà. Wọn kì í débẹ̀. Wọn kì í débẹ̀. Wọ́n á dédé jẹ́ sí.
Bàbá Jòsí. Àdáhùn sọ. Àwọn tó gbẹ́jẹ̀ sí kọ́ kí ló ṣe wọ́n. Èèwọ̀ mú wọn kẹ̀. Ẹ̀nà jáìsà. Èèwọ̀ ní tìlú. Àmọ́ sọ̀rọ̀ gbáládùn àgbọ̀ ooo. Ìlú rẹ̀ ní gbọ́dọ̀ ń pèsè fáwọn ọmọ tó bí lọ́kọ láyà. Fuji ọ̀pọ̀ 2024 ó ti lọ fáfá ó ṣe ọlọ́run bàbá. Bóyá àjọ wà ní 2024 yálà ayé wọn mọ ìwòye ọdún tó ń bọ̀ bóyá ń gbọ́ àtúntò máa wà ní ọwọ́ ẹ̀ sókè o. Ọdún tó bá lọ́wọ́ ẹ̀ sókè. Ọdún bá mi láyé lọ́wọ́ ẹ̀ sókè. Báyìí ní lọ sí àná sí ọwọ́ mi lókè. Ìwòye ọdún tó ń bọ̀ lórí okùn àlá fòdì àpà àtúntò máa wà ní fúláwọ̀ náà wọ́n bá ní aṣọ ìṣàmọ́dún adé olóyè kò ní kó wa lọ àní sọ́ọ̀nù wọ́n ní jí wa gbé àsọdúnmọ́dún tó ń sábà àsọdúnmọ́dún àrí aládùn yìí àmàrí aládùn tó pọ̀ láàárọ̀ wọn bá bó ṣe máa jẹ́ ní ìyá ọ̀dùn bàbá Túndé ẹni tí ò tí ì kọ́lé 2024 lọ́wọ́ ní 25 akọ́ tiẹ̀ ẹni tí ò tí ì rà ara tiẹ̀ ẹni tí ò tí ì ní mọ́tò lọ́wọ́ ní 2025 lọ́wọ́ ọlọ́wọ́ bá bó ṣe máa jẹ́ ní ìyá òòtú wà láyé ẹ̀yẹ sọ ní àmì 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 o wípé èmi ò ní ìdáhùn ọ̀nà ọjà wérewére èmi ò ní ìdáhùn ọ̀nà ọjà líyàlíyà wà láyé èmi ò ní ìdáhùn ọ̀nà ọjà wérewére èmi ò ní ìdáhùn ọ̀nà ọjà líyàlíyà èmi ò ní ìdáhùn ọ̀nà ọjà wérewére èmi ò ní ìdáhùn ọ̀nà ọjà líyàlíyà. Ọ̀yá kí n tó máa lọ ẹgbàá yìí ọjọ́ piano wà ní bàbá olóyè yóò tọ́ piano ọ̀yá wò wà. Àyà ló sọ sọ́sọ́ bàbá àgbọ̀ àlàyé ojú omi tì í ẹsẹ̀ orí ẹjọ́ kíkọ́ ìrìnà bàbá Túndé gbogbo Fuji ọ̀pọ̀ organization ojú omi tì í bàbá àgbàgbọ́ gbogbo ilẹ̀ ẹ̀kọ́ àdúgbò tí ó ọ̀yá ní bàbá lélẹ̀ ọ̀yá ọ̀gbọ́n nínú òfò lókè ọ̀yá ẹ̀sìn tó sẹ́sẹ́ lọ. Ẹ̀yẹ nìkan bá lè fò lókè Fuji ọmọ ya kúdí. Àtàwẹ́wà tún ti dé. Bàbá olóyè yóò ṣeré. Kindly subscribe to our YouTube channel, Oun Ko FM Lagos. Bye.